Babao. Ah, Babio. Papa, mon nom doua. Si papa n'est pas fait. Papa, je vais émettre. Moi, je vais émettre, Kilina. Moi, je vais émettre, Chouachi. Ara pourri. Papa aussi ni nitori oni ni ojo ologo ojo ayo eyi ti a bi baba wa apostle prophet ss jayesimi o je ojo ayo eyi ti inu awa orun dun si lati ba se ajoyo yi nitori na e ku fayo. Ah, o don wa o ino joji baba is lo shipa postu prophet ss jayesi mi jp hey ile ba push baba we kara won ma ya gaga kinu won ma du ah kini yo lorun e ti la e ti ogo ehe ehe ti meli ni pe sey global His Lordship Eda Apostle SS Jayesimi JP. Any you need a wujo, kuku ibete dumoriri. Chairman RDCC and Obi Joint District Council. Bene, any lani, any dena buku la pira le dumori. Mi o do pira pira foye. Shuba o baba. Mi share anche. Ti a ti bere. Mi o ruba ya sukoli o kuma yelo wau. Kuku a mo lego to tranja di koko ni shopu. Benny, papa, me, put down one more little than another king king. One now, more little than you. One king king, that toy, Toby Loba, Bolua Shola, Bolaji, Benumi, Bolua Tifa, Fevo, Benua, Omo, Moi, Jeremiah, at the diamond, or more little than one, one in your king, Dada. That better let you money. Hell, you feel you shashing with that better alone. Lẹ́ẹ̀kan sí kí tó máa lọ ìyàwó yín àyà yín ẹ lólùfẹ́ yín màmá ojú tì mí ni o bẹ́ẹ̀ ni màmá wa olúwa fúnkẹ́ wọ́n ní kì í kéèyé wípé ẹ kú oríire ọjọ́ òní lágbára ọlọ́run ẹ ó pẹ́ fúnra yín o ìkọ̀kọ̀ òní ṣọ́kú lágbára elédùnmọ̀rì ẹ ó dàgbà ẹ ó dòdò ẹ ó fò ìrìkì jóbi bàbá wa lágbára lóhùn ẹ ó kó àjẹpẹ happy birthday long life and prosperity ìgbà ọdún ọdún kan o. Ọmọ yín olúwa ṣe yìí ọ̀ṣọ́ bùkọ́lá kí yín wípé ó dàbọ̀. Ọba tó láyé, ọba tó lọ́wọ́, ẹ̀yin lọ lọ́rùn, ọlọ́wọ́ gbọ́gbọ́rọ̀ ti yọ̀wọ́ rẹ̀ nínú ọba àwọn ọba. Ènìyàn ló pọ̀n mi ìbá sì rego bí o sọ ọwọ́ rẹ lẹ́yìn mi ìbá ti re bọ́. Àgbo ibà tí mo fún màtọ́ ló máa ra yá aláǹkọ́ tóró gbọ̀nràn kọ́ ló jí mi bí o jẹ́ Jésù ló jí mi ìbá ti re bọ́.